iléyá àyájọ́ ọdún ńlá àyájọ́ iléyá o ọdún mùsùlùmí ọdún iléyá. àyájọ́ ọdún ńlá àyájọ́ iléyá àyájọ́ ọdún ńlá àyájọ́ iléyá ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún mùsùlùmí ọdún iléyá o ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún ìjọsìn fọba ọlọ́lá. ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún ọmọ mi nà ẹni àdálọ́lá. ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún kágàrà fáfọba ọlọ́lá o. ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún ọba ìlú àtọlọ́lá o. ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún tápàkò tá òfin fẹ́ bí o. ọdún mùsùlùmí ọdún iléyá. a ó tún jẹ níbẹ̀ nínú iléyá. ọdún mùsùlùmí ọdún iléyá. ọdún má lè gbàgbé ọdún iléyá o. ọdún mùsùlùmí ọdún iléyá. àrẹ̀mú olùkọ́ ọgàn akéwì ẹ̀sìn ọ̀rọ̀ táráyé ń gbọ́ àrẹ̀mọ kéyàsá láàfin ọ̀rọ̀ mọ́wọ́lúdé yàgò yájú ọkùnrin lọ́rin apèdè mọ́pẹ́ tàná mo tún dé àfijọ́ akéwì tó mọ̀jìnlẹ̀ ọ̀rọ̀ ohun tó fa sábà bí ọdún iléyá làkòrí wáàsí mi tọ̀tẹ̀ yìí dálé lórí tí mo bá sọ nípa rẹ̀ ó tó fi kọ́gbọ́n orin tí n bá fi kọ lójú táyé orin ọgbọ́n gidi ni kó mọ yé wa àṣàrò tí n bá forí ọ̀hún pàkíyèsí sí ó tó kó yé wa pé kì í sọ̀rọ̀ ẹ̀fẹ̀ ànábì Ibrahim o òjíṣẹ́ ọlọ́run àtàtà ló jẹ́ òun ló ń rawọ́ rasẹ̀ sọ́ba adániwáyé bẹ́ẹ̀ ló ń dámọ́jẹ̀mú pẹ̀lú olúwa ipò tó bá ti fún un lọ́mọ òun ó fọmọ náà jọ́sìn ìgbà tí ọba adániwáyé gbàdúrà Ibrahim tán o ọjọ́ gorí ọjọ́ oṣù gorí oṣù ọdún gorí ọdún lọ ojú àlá lọ́ba aláwùrà ti rán létí ohun tó bólúwa sọ bẹ́ẹ̀ ló pè Ismaila o ló bá ṣàlàyé àdéhùn tó bólúwa dá wípé yóò fọmọ rẹ̀ jọ́sìn ní Ismaila bá dáhùn wípé o ìwọ bàbá mi òjíṣẹ́ ọlọ́run àtàtà àyànfẹ́ ọlọ́run òdodo àrà tó bá wà lágbẹ̀dẹ ní fìrín rọ àrà tó bá wùwọ bàbá mi ni ó fi mí rọ níwájú olúwa wàá bá mi lẹ́ni tí ó ṣe sùúrù mi ò ní jà ọ́ níyà. bàbá Ismail bá mú Ismaila o kó fi sí kàdéhùn tó bọ́ lóhùn ṣe lọ́ba adániwáyé bàbá gbòòrò bó Ismaila lọ́jọ́ sí ló bá sọ fọ́mọ wípé iléyá lọ́dún iléyá bá dọdún à ń pàgòlé lórí fún gbogbo mùtúmùwà. ọdún má lè gbàgbé